So ẹ kú dédé wòyí lórí ètò yín ètò wa náà ni The Adventure of Mofẹ́wí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀mí náà ní orúkọ mi ò yí padà Samuel Adisa ọmọ málọmọ náà ni èmi lọ́mọ kò lè ṣe ọmọ wòyíra lọ́jà kó má bàrà ìgbàkígbà ọmọ abilala lẹ́nu èmi lọ́mọ àpárò mẹ́ta tó relé ìgbẹ́tì lọ́jọ́ sí ọ̀kẹ́ńké káfòkáfò ọ̀kẹ́ni kábàkábà ọ̀kẹ́ni kápọ̀ ṣẹ̀ṣẹ̀ níbi tájé ti mú ni pẹ́kọ̀rọ̀ málọmọ ni bàbá tó bí mi lọ́mọ lórí ètò wa lẹ́nìí kí la fẹ́ máa sọ ohun tá a fẹ́ máa sọ ní kókó lẹ́nìí òun ni ọmọnìyí ọmọnìdẹ Yorùbá bọ̀ wọ́n ní bíná bá kú àfi eérú bojú bọ́gẹ̀dẹ̀ bá kú àfi ọmọ rẹ̀ rọ́pò ká tó tẹ̀síwájú lẹ́nìí ẹ̀já sáré dé abala ìkíni náà ìjẹ́ ti gbọ́ òní ni ọjọ́ ìbí Adéníyì Israel Ọbalolúwa Àyìndé ọmọ kékeré ọmọ tó lọ́gbọ́n lórí bíi Sọlómọ́nù ọmọ alágbára ọmọ olóye náà là ń sọ̀rọ̀ nípa rẹ̀ ń bọ̀ ẹ̀já sáré délé agbára kákọrin fún ọlọ́jọ́ ìbí. Káàbọ̀ padà sórí ètò yìí ètò wa The Adventure of Mofẹ́wí Àyìndé Israel Ọbalolúwa ìgbà ọdún kan ni ó nífẹ̀ẹ́ lè ṣàṣemọ lágbára ọba mi Èdùmàrè ìjẹ́ tó bá ń gbọ́ mi nílé tó sì ń wò mí gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọmọ kékeré tó òun gbọ́ nǹkan tá à ń sọ ìyá rẹ ló ní kí n máa kí ẹ Mrs Adéníyì Adéọlá mọ́mì rẹ ìyá rẹ wúrà rẹ òun ló ní kí n máa kí ẹ ìgbà ọdún kan ni once again happy birthday to you long life and prosperity. Happy birthday.